ilẹ̀ ọjọ́ kejì mọ́, ilẹ̀ ọjọ́ ọ̀sẹ̀ ṣú. Ṣítù Adárípọ̀n ò yọjú sí gbòòrò. Bó bá dé gbòòrò kò délé Àlàbá, bó bá sì délé Àlàbá kò bá Àlàbá ni, torí Àlàbá ò sí ńlé. Àlàbá náà tìfura ní rìn. Ó délé Bọ́láńlé, ẹ̀ẹ̀kan ṣoṣo ló débẹ̀, ṣùgbọ́n Bọ́láńlé ṣe kó mọ̀ wálé ẹ̀. Bọ́láńlé ṣáà ń fẹ́ fi ọ̀rọ̀ kó fi wádìí òótọ́ lẹ́nu Àlàbá. Pé káwọn olè ráyè sá lọ, Àlàbá ò sọ nǹkan kan, ń ṣàmọ́ wò ni. Lápá abìkan lọ́hùn-ún, Ṣọ́bìrì jókòó, ó jókòó ti Mílíọ̀níà lórí màtírẹ́ẹ̀sì. Àwọn méjèèjì jọ jókòó, wọ́n ń wojú ara wọn, wọ́n ń tàkùrọ̀sọ pé wọ́n ó dá wọn lẹ̀ ni. Àwọn èèyàn ó máa gbìyànjú nígboro lọ́hùn, àwọn èèyàn ó máa gbìyànjú. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni wọ́dà kan wọlé, òun àti dí Arere. Inú àwọn Mílíọ̀níà dùn. Wọ́dà yìí ní òun ní fẹ́ kí ìdí Arere ó dúró pẹ́. Láàrin ìṣẹ́jú kan ó tún ti fà á pé ó yá. Bẹ́ẹ̀ ló gba búrẹ́dì tí ń bẹ lọ́wọ́ ìdí Arere, ó jù sí wọn. Wọ́n palẹ̀kùn dé, a jẹ́ pé gbòòrò ti dàrú. Aláàjì, ó yá bọ́ ṣe mú búrẹ́dì, wọ́n pín sí méjì. Àṣé búrẹ́dì àràmọ̀ǹdà ni. Ayùn ìgéni pẹlẹbẹ kan bọ́ sílẹ̀ nínú ẹ̀. Láàrin wákàtí kan wọ́n ti fi gé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó wà lọ́wọ́ àtẹsẹ̀ àwọn méjèèjì. Ṣọ́bìrì ló lọ kanlẹ̀kùn. Bó ṣe kanlẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́dà wá. Wọ́dà yìí wá, ó ṣílẹ̀kùn fún wọn. Wọ́n fi ọwọ́ bò lẹ́nu. Wọ́n gbá gògóńgò rẹ̀ mú. Wọ́n forí rẹ̀ janlẹ̀ títí tí wọ́dà yìí fi rọwọ́ jọ. Ní gbogbo ìgbà yìí ẹnu wọ́dà ní Ṣọ́bìrì fọwọ́ bò. Wọ́dà ìranu sílẹ̀ hẹ́hẹ́ ni tí ò lè sọ̀rọ̀. Àwọn méjèèjì jáde, wọ́n tọ kọ́ṣọ́kọ́ṣọ́. Ṣọ́bìrì ń sáré lọ, ó forí lé ọ̀nà ilé Fọ̀ràwáì. Ó forí wáyà ẹlẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n sódì kejì. Ẹsẹ̀ rẹ̀ balẹ̀ gidigidi, gìgísẹ̀ rẹ̀ fẹ́rẹ̀ ṣẹ́ ṣùgbọ́n kò ṣẹ́. Kí òun ṣàdélé Fọ̀ràwáì, àfi ẹni tí ó bá lè kó ọmọ ẹkùn lọ́dọ̀ ààyè ẹkùn, òun náà ni ó wàá bá òun níbẹ̀. Bó ṣe lọ lélẹ́ yìí tó lọ sílé Fọ̀ràwáì. Bí ẹni tó sùn díẹ̀, bí aláìsùn rárá, ó ní ilẹ̀ ọjọ́ Sátidé fi mọ́ bá Àlàbá lórí ibùsùn. Kò jẹun àná sùn, ebi ò sì pa láàárọ̀ yìí. Nígbà tó di aago 11:30 àbọ̀, ó dìde lórí ibùsùn. Ó gbé ẹ̀wù àǹkárá kan wọ̀, ó so aago mọ́wọ́. Ó mú agbóòrùn, òun náà kọrí sí pápá bọ́ọ̀lù ọ̀nà fẹ́ wàrà. Ó fẹ́ lọ wo ibi tí wọ́n ti yìnbọn pa Mílíọ̀níà àti Ṣọ́bìrì. Ibi ò gbẹ́sẹ̀ mọ́ nígbà tó débẹ̀. Ènìyàn pọ̀ lọ ṣúà bí iyanrìn sálálú, ṣùgbọ́n wọ́n pa lọ́lọ́ ni wọn ò sọ̀rọ̀. Ẹnì kọ̀ọ̀kan ń jákọ́ kẹ̀kẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣáà. Títí akígbe pàṣẹ fi pàṣẹ tí àwọn jagunjagun sì yìnbọn pa Sàmínù. Àlájì Sàmínù bàbá rìn dé. Mílíọ̀níà, ó pẹ́ tí bàbá ti rìn dé. Òní ni bàbá tún rìn lọ. Bàbá kọ́kọ́ forí rìn wá sáyé. Bàbá wá fẹ̀yìn tòpó padà sọ́run. Ṣọ́bìrì ńkọ́? Fọlọ́run ṣọ́dà. Fọlọ́run ṣọ́ tí ń fokùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Àbọ́lọ́run sì ti ṣọ́ fọlọ́run ṣọ́ ti ẹni. Èyí ti jẹ́. Àlàbá rìn padà sí lóko rẹ̀. Ó wọ̀ yẹ̀wù lọ, ó fẹ̀yìn lélẹ̀ lórí ibùsùn. Ó rántí ìgbésí ayé ẹ̀ láti bẹ̀rẹ̀ títí dòní. Èwo ni ò tó rántí? Kò lè máa rántí wọn ní ṣísẹ̀ntẹ̀lé bí wọ́n ti ń tẹ̀léra wọn ni. Ṣùgbọ́n níran gbogbo nǹkan má lè gbàgbé. Eléyìí tó sùn dépò tó wà yìí, ó rántí oko mi nì. Ó rántí ìyá àti bàbá rẹ̀ tí ó sọ òun ní Àlàbá, káyé ó tó wá sọ òun ní Labalábá. Ó rántí bí òun ṣe kúrò lóko mi nì. Ó rántí ọ̀sẹ̀ kan tóun ṣe ń bàdàn, àbí ò tiẹ̀ pọ́sẹ̀ kan ni. Ó rántí bóun ṣe dọmọ ọ̀dọ́ yunifásitì ńlé Ifẹ̀. Ó rántí bóun ṣe kú òun bẹ́ẹ̀. Ó rántí ìjà tí òun kọ́kọ́ jà lórí pápá ìtàn yìí àti eré bọ́ọ̀lù tí òun ti wò. Ó níran bí òun ṣe pàdé Sàmínù. Ó rántí ìgbà tí òun tàwé ìròyìn pẹ̀lú bí òun ṣe fowó sí báǹkì Ìlàrẹ́. Ó rántí Òdì Ẹ̀wù àti Adékúnlé mẹkáníìkì àti Dékẹ́ ìyàwó rẹ̀. Ọjọ́ ti pẹ́ báyìí, ṣùgbọ́n ó tún níran. Ó tún níran bí Sàmínù ṣe yọ sí òun nínú ayọ́kẹ́lẹ́ ńlá àti bóun ṣe di oníṣòwò. Ó rántí ẹ̀wọ̀n ọdún 7 òun ní Iléṣà. Ó rántí àṣeyẹ tí Mílíọ̀níà ṣe fún òun. Àṣeyẹ tí wàhálà wọ̀nyí ti á bẹ̀rẹ̀. Ó fẹ̀yìn lélẹ̀. Orí ibùsùn ló ti ń ronú. Ó dùbúlẹ̀. Ó tàkàkà. Fọ̀ràwáì náà wà lára àwọn tó lọ wòran bí tí wọ́n ti pa Mílíọ̀níà. Inú ń rúfù. Inú ń rúfù. Òru ànámọ́jú àárọ̀ yìí ni Ṣọ́bìrì wọlé wá bá òun tó tẹnu bọ̀rọ̀.
tó sọ bí ìdí Arere ṣe gbé búrẹ́dì àràmọ̀ǹdà wá tí àwọn já búrẹ́dì yìí tí òun sì sá jáde. Fọ̀ràwá ẹ̀ kúrò lórí pápá ó forí lé ilé ọtọ́rítì ó ṣàyẹ kóun ó jábọ̀ fún lórí ẹgbẹ́ arúnlẹ̀ àwọn. Ó yẹ káwọn ó béèrè lọ́wọ́ Àlàbá pé owó tó lọ gbé òun àti Adárípọ́n yìí àwọn fẹ́ gba owó yìí lẹ́yìn táwọn bá wá gbowó lọ́wọ́ ẹ̀ tán òun àtàlàbá àwọn jọ wá lọ́rọ̀. ọ̀rọ̀ yìí lórí Dékẹ́ aya Adékúnlé olóògbé bẹ́ni tó ṣubá gbàgbé ẹni tó kò í gbàgbé Àlàbá lè ti gbàgbé ọ̀rọ̀ àná ṣùgbọ́n ní báyìí òun àti òjò wá fẹsẹ̀ kan náà àwọn ó kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Fọ̀ràwá ẹ̀ wá wò pé wípé Àlàbá ó wu Dékẹ́ ju ọtọ́rítì lọ ọjọ́ ń rí bí àná àkókò ẹ̀san ló wá délẹ̀ yìí lẹ́yìn táwọn bá gbowó ìtàn òun ó wàá bẹ̀rẹ̀ sí wá máa béèrè. Fọ̀ràwá ẹ̀ múra ó lóun ó gbalẹ̀ Àlàbá lọ ni. Ṣítù Adárípọ́n ní tiẹ̀ òun náà ò lè sùn mọ́jú nínú aba rẹ̀ lólòrò kò jẹun àárọ̀ bẹ́ẹ̀ ni kò rántí lo òun kankan. aago 10 ṣẹ̀ṣẹ̀ kọjá ni òun ló ti wọ̀lú. Ló ń ṣe títí ó fi dé pápá ọ̀nà Ifẹ̀ wàrà. Ó wọ agbádá ńlá bo báńdéèjì ara ẹ̀ ó wé láwà ní sátàrí ojú ẹ̀ ni wọ́n ṣe pa mílíọ̀níà. Ó pinnu pé òun ní láti jáde kúrò nílùú ni nítorí ilé Ifẹ̀ yóò gbóná báyìí yóò gbóná jẹjẹn. Aba olóòrò ò sì ṣe é sá pamọ́ sí àbí ta ni ò mọ̀ bẹ́ẹ̀ kójú ọmọ sì rí bí gbogbo ara báyìí ó ń lóògùn ẹ̀ ṣùgbọ́n a ti kú òun lé láì lówó dání. Ọ̀dọ̀ Àlàbá lòun ó lọ òun lọ sọ́dọ̀ Àlàbá ni ipò òun ó tan Àlàbá pé kó jẹ́ káwọn ó kówó yìí káwọn lọ fún àwọn aráalé Alhaji Saminu. Táwọn bá ti kówó yìí fáwọn aráalé Alhaji Saminu àwọn ò wá mọ́ sá lọ. Ó nínú Àlàbá ọdún yóò fẹ́ ṣe léyìí torí dẹ̀dẹ̀rìn làlàbá. Ó ní Àlàbá ò fẹ́ mówó ibi tó bá ti ń gbìyànjú àti mówó yìí lòun ó ti pálápá fọ̀n. Ó ya òtẹ́ẹ̀lì kan ó lọ mutí. Ó mutí ní òtẹ́ẹ̀lì yìí bóyá fẹ́ mutí ló ń wò pé àwọn èèyàn mọ̀ wò ó pé Alhaji fẹ́ mu ọtí. Ó gba yàrá oúnjẹ òkúkú kọ lọ lẹ́nu rẹ̀ ó bẹ̀rẹ̀ sí mu ọtí. Nígbà tó mu ọtí tán bẹ́ẹ̀ ló ń ronú lọ wípé Àlàbá tóun fẹ́ lọ báyìí Àlàbá sọ pé àwọn mọ̀lẹ́bí Alhaji Saminu lòun fẹ́ fi owó yìí tọ́jú. Tóun bá wá kúkú kọ́kọ́ lọ kóun lọ yanjú àwọn èèyàn Alhaji Saminu ńkọ́ kóun kọ́kọ́ lọ pa wọ́n. Lẹ́yìn tóun bá pa wọ́n tán òwò wàá sọ f'Àlàbá pé kò kúkú sẹ́ni tó fẹ́ máa tọ́jú mọ́ báyìí káwọn ó kúkú máa pín owó. Àlàbá ò sì ní mọ ẹni tó pa àwọn èèyàn Alhaji. Ó fọwọ́ kan ìbọn ìléwọ́ tó wà nínú àpò dàńṣíkí tó wà lábẹ́ agbádá rẹ̀ ó já kọ́kẹ̀hẹ̀ àjèdè kì í jẹ ọ̀kan ró. Òun náà ni òun kúkú pa mí lọ ní àníkáwí àbí àtàrí rẹ̀ ń hóye fóríṣiríṣi èrò. Ó kanlẹ̀kùn ó lọ tààrà sí yàrá Mọ́ríámọ̀. Bó ṣe débẹ̀ Mọ́ríámọ̀ bẹ̀rẹ̀ sí ronú ó ń rojọ́ ó bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni Ṣítù wípé ìwọ àti Labalábá ẹ fẹ́ sá lọ àbí ẹ fẹ́ sá kú òun lù ẹ fẹ́ kówó mi sá lọ. Mọ́ríámọ̀ fò jìgà mọ́ lọ́rùn ó já léyìn pàtì. Inú bí Ṣítù Adárípọ́n. Ṣítù Adárípọ́n fọwọ́ òsì tí dànù ó fa ìbọn yọ. Bó ṣe fa ìbọn yọ báyìí Ṣítù na ìbọn sí ó fa apá tí ìbọn sì dáhùn. Mọ́ríámọ̀ bẹ̀rẹ̀ sí dilẹ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti bọ́kọ ẹ̀ márédè lọ sọ́run. Sàfúrátù náà sáré dé ó fẹ́ béèrè ohun tó ṣẹlẹ̀. Ó rí ẹ̀jẹ̀ tí ń tu kọ̀lúkọ̀lú lára Mọ́ríámọ̀ ó sì rí ìbọn lọ́wọ́ Ṣítù. Ìbọn ọwọ́ Ṣítù ń yọ ìwífín lẹ́nu. Sàfú yanu pàgàlà pé kóun ó kíbò sí. Ìbọn ọwọ́ Ṣítù tún ṣetọ́ iná sára Sàfú. Sàfú wá bẹ̀rẹ̀ sí ta bíọ́bíọ́bí ọ̀mùtí ó ń pòyì dàìn bí ẹni òyì ń kọ́ ó nalẹ̀ gbalaja ó sì nalẹ̀ gbalaja. Àdíjàtì ọmọ kékeré sáré dé. Ṣítù tiẹ̀ wúlẹ̀ méjì tó fi ta níbọn. Lọ bá àwọn òbí ẹ lọ́hùn kó má máa jìyà láìní bàbá àtàláìní ìyá ń bíbà. Àdíjàtì ò mọ nǹkan kan títí ó fi kọjá sálòkíámọ̀. Ṣítù padà sílé èrò tó wọ̀ sí lágbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ọtí ló tún kò sí ní mímu. Ojú rẹ̀ ń pọ́n bí iná ó rẹ̀ dòdò bí òdòdó pupa.